Hallelujah. Hallelujah. Firstly, fún gbogbo àwọn tó ti ẹ má bínú lénìí. Mi lè sọ pé iná NEPA ló ṣe námọ́nàmọ́ná, ṣùgbọ́n orí ọ̀fẹ́ dájú. The circumstances sometimes that is beyond what you can control, that you cannot control. So ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run dájú ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ á gbàdúrà fún àkókò díẹ̀. Mo fẹ́ ká kọ iṣẹ́ ọkàn payá fún Ọlọ́run. Àti bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tá agbára gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ sẹ́. Fún orí ọ̀fẹ́ ńlá. Agbọ́gá fún àánú tí a rí gbà láàárọ̀ yìí. Àyàn ológo fún wa agbára rẹ̀. Ẹni mọ̀ Ísírẹ́lì Olúwa gbọ́ pẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì Olúwa gbà yín. Ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí. Jésù bá ayé wa pàdé. Ìwọ la fẹ́ rí o. Ọba tó pọ̀ nípa tá agbára. Olúwa nawọ́ agbára. Olúwa nawọ́ ìṣẹ́gun. Olúwa nawọ́ agbára. Olúwa nawọ́ ìṣẹ́gun. Jésù jàre ọ láàárọ̀ yìí. Bá gbogbo ọkàn pàdé fún wa ní ìṣẹ́gun. Jára àánú gbà. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run fẹ́ ká gbé Jésù ga láàárọ̀ yìí fún orí ọ̀fẹ́. Ẹ ká yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó fún wa àtàánú. Ètò àrígbà níwájú rẹ̀ láti jẹ́ alábàápín nínú iṣẹ́ rẹ̀ gbogbo. Mẹ́ka gbéga pé Jésù máa ṣeun fún orí ọ̀fẹ́ ńlá èyí tó fún wa. Agbé ọ̀gá fún agbára ìwọ Ọlọ́run. Agbé ọ̀gá fún ọwọ́ àánú. Agbé ọ̀gá fún ọwọ́ orí ọ̀fẹ́. Èyí tí ó fi ayé wa sílẹ̀. Èyí tó wà pẹ̀lú wa ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga inú ọkàn rẹ, mo fẹ́ kó yìn láàárọ̀ yìí pé Jésù máa ṣeun. Olórí ayé mi ò ṣe. Olórí ayé mi ò ṣe. Olórí ayé mi ò ṣe. Olórí ayé mi ò mọ̀ ṣe. Ọba tó pọ̀ nípa tágbára ò ṣe o. Aláàánú ayé mi ò mọ̀ ṣe. Olórí ọ̀fẹ́ mi jùlọ ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jẹ́ ká fi gbogbo ògo fún àti gbogbo ọlá fún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, evangelist, God bless you. Long time, sir. Bẹ́ẹ̀ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ sẹ́. Èyí tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Olúwa máa ṣe, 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 Olúwa máa ṣe. Jésù máa ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Tó fi ìmọ́lẹ̀ ṣe. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Oya, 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 oya. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ńlá bàbá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní kí ló fi ìmọ́lẹ̀ ṣe.
búra. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó sọ, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ìyẹ́ ọ̀sán, ìyẹ́ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyẹ́ kábíyèsí Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ sá lónìí o, mo dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí ọ̀fẹ́ tó fún ọ, fún àǹfààní tó rí gbà níwájú rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọba tí ò jó ojúlẹ̀, ọba tí ò jẹ́ kí ipa ayé ká ọ, ọba tí ò jẹ́ káwọn tó ń lépa ọkàn rí ọ mú. Ọ̀pọ̀lọpọ̀ àásùn àìjí àti ẹ̀mọ́ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tàbí tó ń bẹ lọ́wọ́ ọ̀tún tàbí tó ń bẹ lọ́wọ́ òsì, ṣùgbọ́n tó ń pa Ísírẹ́lì mọ́, ó ní kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn, kò sùn, kì í tó gbé, ó ń wo ayé rẹ̀, ó ń ṣọ́ ayé wa. Bẹ́ẹ̀ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún ayé mi o, fún àǹfààní tí mo rí gbà ní gbogbo ọ̀nà níwájú ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé ga pé Olúwa máa ṣeun, Olúwa máa ṣeun fún ọwọ́ agbára ńlá, Olúwa máa ṣeun fún ọwọ́ ìyìn rẹ, Olúwa mú ọ ṣeun fún ọwọ́ tó fi bu ayé mi láṣìírí, ọba tí ò jẹ́ káṣírí rẹ tú. Ọ̀tá fẹ́ tú ta, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kó dẹni yẹ̀yẹ́, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Olúwa máa ṣeun mi, Ọlọ́run mi ò máa ṣeun mi. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. O ò bá sọ fún pé ó máa ṣeun, ó ṣeun rẹ láyé, ó ṣeun ní gbogbo ọ̀nà, ó ṣe ní gbogbo ìgbà, ó ṣeun mi bàbá. Ẹni máa ń Ísírẹ́lì ó ṣeun ayé mi, ẹni máa ń Ísírẹ́lì ó ṣeun lórí àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ, ṣùgbọ́n jẹ́ kí n rí ìdáríjì gbà lónìí. Tó bá sọ pé kò ò ní ẹ̀ṣẹ̀, Bíbélì pé à ń tara wa jẹ ni. Sọ fún Ọlọ́run pé ó ṣẹ̀ sí. Olúwa, èmi ṣẹ̀ sí ọ, ṣùgbọ́n jẹ́ kí n rí àánú gbà. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kò tẹ̀yọ́ ẹ kó tún dáríjì nìkan. Olúwa, fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Ẹ ká gbàdúrà sẹ́ pé kó tún dáríjì nìkan, ṣùgbọ́n kí ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́ láti kọ ẹ̀yìn sí ohun tí ò ń ṣe ti Ọlọ́run. Kí Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa lónìí.
ẹ ká gbàdúrà. Olúwa dárí àṣírí èmi jì mí, ẹ̀mí láti yí padà sí ìwọ Ọlọ́run, láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ, láti tẹríba fún ọ. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lónìí. Ọwọ́ rẹ jó kan ayé mi, orúkọ Jésù dáadáa. Kí ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ, kó kan ọ̀nà rẹ gbogbo. Kí ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ, kí ọwọ́ Ọlọ́run kó kan iṣẹ́ rẹ. Olúwa jọ̀ọ́ jẹ́ kí ọwọ́ rẹ kó kàn mí lónìí. Jẹ́ n rí àánú lágbà. Ọlọ́run porúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run, jẹ́ n rí àánú lágbà. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ n rí àánú lágbà. Mo ṣe gbójú sókè sí ọ, jẹ́ n rí Ọlọ́run alààyè. Porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ n rí ọ. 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 Porúkọ Jésù pé o fẹ́ rí. Ọlọ́run mo fẹ́ rí ọ lónìí. Olúwa mo fẹ́ rí ọ lónìí. Mo fẹ́ rí ọ nínú agbára ńlá. Mo fẹ́ rí ọ nínú agbára ńlá. Mo fẹ́ rí ọ lọ́wọ́ ògo. Mo fẹ́ rí ọ lọ́wọ́ kó bo àṣírí ayé mi sẹ́. Olúwa jẹ́ n rí ọ. Porúkọ Jésù pé o fẹ́ rí. Ẹni máa Ísírẹ́lì, mo fẹ́ rí ọ lónìí. Lórúkọ Jésù mo fẹ́ rí ọ lónìí. Ẹni máa Ísírẹ́lì, mo fẹ́ rí ọ. Olúwa nínú agbára ńlá sínú ayé mi. Olúwa nínú agbára ńlá sínú ayé àwọn ọmọ mi. Olúwa nínú agbára ńlá sínú ayé mi lónìí. Porúkọ Jésù pé o fẹ́ rí kó nínú agbára ńlá. Ó yá. Ẹni máa Ísírẹ́lì nínú agbára sórí ayé mi sẹ́. Olúwa nínú agbára ńlá sórí iṣẹ́ mi sẹ́. Porúkọ Jésù kó nínú agbára ńlá sórí ayé rẹ. Olúwa náà. Olúwa náà. Olúwa náà. Olúwa náà. Olúwa náà. Olúwa náà. Porúkọ Jésù kó nínú agbára ńlá sórí ayé rẹ sẹ́. Ẹni máa Ísírẹ́lì nínú agbára. Mo fẹ́ rí ọ nínú agbára. Mo fẹ́ rí ọ nínú ògo. Mo fẹ́ rí ọ nínú ẹwà. Porúkọ Jésù pé o fẹ́ rí. Ẹni máa Ísírẹ́lì máa bọ̀ lórí ayé mi. Olúwa máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Olúwa máa bọ̀ lórí iṣẹ́ mi. Olúwa máa bọ̀ nínú ilé mi. Porúkọ Jésù pé o fẹ́ rí. Ẹni máa Ísírẹ́lì máa bọ̀. Ó yá máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, what I'm trying to do is to make sure that the line, because I'm not at the studio, so I'm trying to see whether this thing will also work. Those on YouTube. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹkún mi lónìí, ṣàánú fún ayé mi. Ẹ kò porúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi lónìí, ó yá ṣàánú fún ayé mi. Ayé mi jó rí àánú lágbà. Ẹ kò porúkọ Jésù dáadáa. Ayé mi jó rí àánú lágbà. Ẹ kò porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ jẹ́ kí ayé mi kó rí àánú lágbà. Ẹ kò porúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí ayé mi kó rí àánú lágbà. Ẹ kò porúkọ Jésù. Lónìí Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ayé mi jó rí àánú lágbà. Ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi lónìí. Ọwọ́ àánú Ọlọ́run kan iṣẹ́ mi lónìí. Ọwọ́ àánú Ọlọ́run kan ọ̀nà mi lónìí. Ẹ kò porúkọ Jésù. Kí ọwọ́ àánú Ọlọ́run kó kan ayé rẹ. Olúwa fi ọwọ́ àánú lágbà mí. Olúwa fi ọwọ́ àánú lágbà ayé mi. Olúwa fi ọwọ́ àánú látú ayé mi ṣe. Porúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀nà mi sẹ́. Porúkọ Jésù. Kọ́lọ́run kó fi àánú bẹ̀ ọ́ wò. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Ayé mi jó rí àánú gbà. Porúkọ Jésù. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Iṣẹ́ mi jó rí àánú gbà. Ní orúkọ Jésù. Àní kó gbàdúrà sẹ́. Ayé mi jó gbà àánú Ọlọ́run. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Lórúkọ Jésù. Olúwa fi àánú bẹ̀ ọ̀nà mi wò. Jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Ọlọ́run gbàdúrà bí tó wà. Ayé mi gbà àánú Ọlọ́run. Iṣẹ́ mi gbà àánú. Orí mi gbà àánú. Lórúkọ Jésù, ojú ò gbọdọ̀ tì ọ́ láyé. Ayé ò gbọdọ̀ kẹ́gàn rẹ̀. Lórúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú gbà. Lórúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Oh, Masata Yaba. Gbàdúrà kí ayé rẹ kó gbà àánú lónìí. Lórí ọmọ kó gbà àánú. Olúwa fi àánú bẹ̀ mí wò. Olúwa fi àánú bẹ̀ mí wò. Olúwa fi àánú wo ayé mi. Lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ó yá.
Óyá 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 lórúkọ Ọlọ́run kó ṣàánú fún ọ. Óyá óyá gbàdúrà sẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Wáyé mi gbàánú lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Kó ṣàánú fún ọ, kó ṣàánú fún ayé rẹ. Màsé tẹlẹbàkà payaba. Óyá gbàdúrà lórúkọ Jésù Kristi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ojú rẹ Ọlọ́run mi, mo wojú rẹ Ẹlẹ́dàá mi. Bọ́mọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ, bọ́mọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ. Óyá o èmi wò Jésù títí o dá mi lọ. Bàbá mi máa o wojú rẹ kábíyèsí ńlá Ọlọ́run mi. Mo wojú rẹ Ẹlẹ́dàá mi. Óyá óyá bọ́mọbìnrin tí wò ọwọ́ bàbá rẹ. Óyá óyá o bọ́mọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ. Kábíyèsí ńlá lémi wò Jésù títí o dá mi lọ́lá. Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ láyé. Ayé rẹ má ṣe mẹ́gàn mọ́. Ojú má ṣe tayé rẹ láyé. Gbogbo ìdààmú rẹ lórí ọmọ kó tán. Ai! Yá àánú Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ọlọ́run kó fún ọ lọ́rọ̀ sọ láyé. Óyá óyá mo wojú rẹ Ọlọ́run mi. Mo wojú rẹ kábíyèsí ńlá Ẹlẹ́dàá mi ṣẹ́. Ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ, ọmọbìnrin tí wò ṣẹ́ ọwọ́ ìyá rẹ. Kábíyèsí ńlá lémi wò Jésù títí o dá mi lọ. Óyá óyá mo wojú rẹ kábíyèsí ńlá o Ọlọ́run mi. Óyá óyá abojú rẹ Ẹlẹ́dàá mi. Óyá ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ. Kábíyèsí ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ. Óyó lé mi wò Jésù títí o dá mi lọ. Óyá Jésù Jésù ṣàánú fún mi. Oní Jésù Jésù lọ mi rò. Kábíyèsí ńlá Jésù ṣàánú fún mi. Ó tó gẹ́ Jésù Jésù lọ mi rò. Oní Jésù Jésù ṣàánú fún mi. Jésù Jésù ai lọ mi rò. Óyá óyá Jésù ṣàánú fún mi. Ó Jésù Jésù lọ mi rò. Arábìnrin kò Ọlọ́run kò nu omijé rẹ nù. Arábìnrin kò Ọlọ́run kò nu omijé rẹ nù. Ipò ẹ̀kún láyé kò kúrò mbẹ̀. Kò sì ronú lánàá títí. Kò nínú òrònú ló wà lánàá títí. Kò ní kọ́ Ọlọ́run kò nu omijé rẹ nù. Kò ní kọ́ Ọlọ́run kò nu omijé rẹ nù láyé. Kò ní kọ́ Ọlọ́run kò nu omijé rẹ nù. Ọwọ́ rẹ kó bari ayé rẹ sẹ́. Óyá Jésù Jésù ṣàánú fún mi. Bàbá oní Jésù Jésù lọ mi rò. Óyá óyá Jésù Jésù ṣàánú fún mi. Jésù Jésù lọ mi rò. Oní Jésù Jésù ṣàánú fún ọmọ mi. Jésù Jésù lọ mi rò. Má jẹ́ kí ayé Jésù ṣàánú fún mi. Bàbá Jésù Jésù lọ mi rò. Ó ní kó ṣàánú fún ayé rẹ o.
kó ṣàánú fún iṣẹ́ rẹ o ní gbogbo ọ̀nà. Ó yá gbàdúrà, ó ní kó ṣàánú lórí iṣẹ́ rẹ o, ó ní kó ṣàánú iṣẹ́ rẹ o. Ó yá ẹnu ẹ̀gbìn kó kó wa lórí ayé rẹ. Ìrànlọ́wọ́ kó dé, kó láṣeyọrí ní gbogbo ọ̀nà. Mo rò pé òun gbàdúrà mi tó wà ẹsẹ̀. Jésù ṣàánú fún mi. Jésù rọ̀ mí rò. Ó yá Jésù ṣàánú fún mi. Ó yá Jésù rọ̀ mí rò. Bàbá mo ní Jésù yẹ̀rọ àánú gbà láyé. Jésù rọ̀ mí rò. Tó gbàrò Jésù ṣàánú fún mi. Jésù rọ̀ mí rò. Orúkọ Jésù Olúwa ṣàánú fún ayé mi. Ayé mi jọ̀ọ́ àánú gbà. Má jòjú tì mí. Má jayé bèrè pé Ọlọ́run mi dá. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi sẹ́. Ìwọ ayé mi gbàánú Ọlọ́run. Ìwọ orí mi gbàánú Ọlọ́run. Gbogbo agbára tí ń pe tayé mi níbi. Gbogbo agbára tí ń pe tayé mi ní ìdààmú. Ó yá pé orúkọ Jésù dáadáa. Gbogbo ipá náà àtàgbà náà kó wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Gbogbo agbára tí ń pe tiẹ̀ níbi iṣẹ́. Gbogbo agbára tí ń pe tiẹ̀ ní ìdààmú. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìwọ agbára náà wọlẹ̀ lórí ayé mi. Ìwọ agbára náà wọlẹ̀ lórí iṣẹ́ mi. Ìwọ agbára náà wọlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Gbogbo ipá tí ń yọ ayé mi lẹ́nu. Gbogbo ipá tí ò fẹ́ kí n rí ọ̀nà yọ. Tí ò fẹ́ kó orí mi gbégbà sí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìwọ ipá náà ó yá wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní agbára ìṣeré. Agbára tí mi ṣeré tí ń fi ro ayé ohun tí rí tòmí ṣe láyé. Jẹ́ kí agbára rẹ, agbára tí yàn fi ń ṣeré láyé kó wọnú ayé mi. Agbára tí yàn fi ń ju bàbá lọ. Ó yá. Orúkọ Jésù. Agbára tí yàn fi ń ju bàbá lọ. Agbára tí yàn fi ń ju òbí lọ. Kó wọnú ayé rẹ lọ. Ó yẹ kó sàn ju òbí rẹ lọ. Ó yá gbàdúrà. Agbára tí yàn fi ń ju bàbá lọ. Agbára tí yàn fi ń sàn ju bàbá lọ. Agbára tọ́mọ rẹ yóò fi sàn ju ọ lọ. Ríkàkà pálí àbáwò sàtàyàbò. Agbára náà kó wọnú ayé rẹ. Olúwa wọ̀ lágbára ńlá. Agbára tí fi ṣeré. Olúwa wọ̀ lágbára ńlá. Agbára tí fi lu àlùyọ. Olúwa wọ̀ lágbára ńlá. Agbára tí fi ṣàṣeyọrí. Olúwa wọ̀ lágbára ńlá. Agbára tí fi ní ìbùkún. Ìwọ agbára ńlá wọnú ayé mi wá. Agbára tí ń bò ayé ẹni láṣìírí. Agbára tí ojú òfin ti ayé ẹni. Ìwọ agbára náà wọnú ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ pé orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ níbi tí tèmi wà. Olúwa lọ wárí fún mi. Orúkọ Jésù ibi tí ayé mi wà. Ẹ má lọ wárí fún mi. Ibi tí ògo mi wà. Olúwa lọ wárí. Orúkọ Jésù kí Ọlọ́run kó lọ wárí fún ẹ. Ibi tí ògo ayé rẹ wà, ibi tí àṣeyọrí rẹ wà. Ẹ má lọ wárí fún mi. Olúwa wárí ayé mi wá. Orúkọ Jésù. Olúwa wá. Olúwa wárí ayé mi wá. Orúkọ Jésù dáadáa. Olúwa wárí ayé mi wá. Ibikíbi tí rí ayé mi bá wà. Olúwa wárí wá. Olúwa wárí ayé mi wá. Ibi tí àṣeyọrí mi bá wà. Ẹ má lọ wárí wá. Ní orúkọ Jésù. Ibi tí ìbùkún mi wà. Olúwa wárí wá. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ibi tí àṣeyọrí mi wà. Ibi tí ògo mi wà. Ẹ má lórúkọ Jésù. Ó yá wárí fún mi. Orúkọ Jésù. Màkàlì àbábọ̀ sàkáyàbá. Ó yá lanu rẹ kó gbàdúrà. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Ọlọ́run mi. Bàbá bá mi wárí o.
ọlọ́run mi bàbá bá mi wá rí o kó ayé mi o tọ́ta ti rí malẹ̀ kó ayé mi o tọ́ta ti rí malẹ̀ ọlọ́run mi bàbá bá mi wá rí o ẹlẹ́dàá mi bàbá bá mi wá rí o kó ayé mi o tọ́ta ti rí malẹ̀ ògo iṣẹ́ mi o tọ́ta ti rí malẹ̀ ó yá gbàdúrà sẹ́ mo ní kí ayé rẹ kó rógolo. Mo ní kó ṣeré láyé mo rò kó ń gbàdúrà bó ṣe wà báyìí. Òbí tí ẹ̀tọ́ rẹ wà kọ́lọ́run kó wá rí. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó bú jáde. Ìyanu kó bẹ̀ lórí ayé rẹ o. Gbogbo aṣọ ìbòjú tó bo ọ̀nà rẹ sẹ́. Gbogbo agbára tí ò jẹ́ kó rọ́nà lọ kó ṣègbè. Ẹnìkan mò ń gbàdúrà fún lọ́wọ́ báyìí. Gbogbo ohun tó kù ọ́. Ọlọ́run kó túṣẹ́ ó yá. Ọlọ́run mi bàbá bá mi wá rí o ní wéréwéré ẹlẹ́dàá mi bàbá bá mi wá rí o sẹ́ ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀ ògo iṣẹ́ mi o tọ́ta ti ó màtáyà wá ó yá Ọlọ́run mi bàbá bá mi wá rí o ní wéréwéré ẹlẹ́dàá mi ní kíákíá wá rí o ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀ ògo iṣẹ́ mi o tọ́ta ti rí malẹ̀ bóyá ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀ ògo ilé mi o tọ́ta ti bóyá kó wá rí Ọlọ́run mi ìparí o ẹlẹ́dàá mi bàbá bá mi wá rí o ògo ayé mi o tọ́ta ti rí malẹ̀ ògo iṣẹ́ mi o tọ́ta ti rí malẹ̀. Orúkọ Jésù Olúwa gbà ẹ̀tọ́ mi níbi tí ẹ̀tọ́ mi wà láyé fún mi. Má rò pé Ọlọ́run ò létò fún ọ. Kò sẹ́ni tó wà nínú ayé tí Ọlọ́run ò létò fún. Gbogbo èèyàn pátápátá ni Ọlọ́run ti ní ètò fún olúkálùkù. Ibi títí ẹ wà ní kọ́lọ́run kó lọ wárí fún ọ. Olúwa bá mi wárí níbi títí ayé mi wà Ọlọ́run lọ gbà fún mi. Ó dá kí ètò rẹ kó wá sí ìmúṣẹ lórí ayé mi gbogbo. Ẹ pọ orúkọ Jésù Olúwa lọ gbà ẹ̀tọ́ mi wá fún mi. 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 Ètò ayé mi wárí fún mi. Ọlọ́run mi wárí. Orúkọ Jésù wárí. Olúwa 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 wé ètò ayé mi fún mi. Ó yá wá níbi tí tèmi wà. Ẹ̀yin ogun ọ̀run ẹ lọ wárí. Gbogbo agbára tó gbẹ́sẹ̀ lérí ayé rẹ ní orúkọ Jésù. Gbogbo ipá tó wà láyìíká àtàyídà ní orúkọ Jésù. Èyí tó gbẹ́sẹ̀ lé ohun tó tọ́ sí ọ láyé ní orúkọ Jésù. Ó yá kó gbé kú. Ó yá mú tèmi lé mi lọ́wọ́. Ó yá gba tèmi fún mi. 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 Gbàdúrà sẹ́. Olúwa gbà. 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 Ní orúkọ Jésù. Matoli abababo shakaba. Matotototototototo tayaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Ó yá gbàdúrà sẹ́. Lórúkọ Jésù Kristi. Kọ́lọ́run kó gbà. Ó yá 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 gbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa mo fi gbà yẹ mí Olódùmarè ká gbé mi dùn bí oyin. Káyé mi dùn bí oyin, kó dùn dóyin lọ. Káyé mi dùn bí oyin. Ìgbà yẹ mí bàbá mímọ́ káyé mi dùn bí oyin. Lórí iṣẹ́ rẹ kó máa dùn. Ẹ̀mí ìkorò. Ẹ̀mí ìkorò kó jáde. Ai, Masaida. Oya, oya, oya. Oníkáyé bẹ̀. Oya, ìgbà yẹn mi bàbá. Káyé mi dùn bí oyin. Kó dùn dóyin lọ. Káyé mi dùn bí oyin. Oya, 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 oya. Káyé mi dùn bí oyin. Ìgbà yáyé mi. Káyé mi dùn bí oyin. Kó fi gbà yẹ ọ́ láyé. Káyé mi dùn bí oyin. Oya, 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 oya. Káyé mi dùn bí oyin. Kọ́lọ́run kó fi gbà yẹ ọ́. Káyé mi dùn bí oyin. Kó fi gbà yẹ ọ́ láyé. Káyé mi dùn bí oyin. Kó fi gbà yẹ ayé rẹ. Káyé mi dùn bí oyin. Orúkọ Jésù ẹni bá ṣe ń kọrin mo rí ìkòkò. Ìkòkò omi yẹn, omi wà nù kòkò yẹn. Mo wo òkòkò omi wà. Ṣùgbọ́n ohun tí mo wá gbọ́ ni pé ibi tó ti mu omi tó mu, the source that you are drinking from. Ibi tó nǹkan tó ìkòkò ni ṣùgbọ́n omi wà nù kòkò yẹn. That means what you have partake of. Ibi that he has to do something that connect with you. Like ibi tó ti mu that thing that connect with you. I want to let you have it right. That is a source. Ibi tó ti the source that you are taking from. That we all connect more is something that you are taking from. Mo gbàdúrà lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lónìí kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Whatever thing that to connect my ear, that you share, ohun tó ṣalábàápín nú ẹ̀, ohun tó ń ṣalábàápín, èyí tí ń dààmú ẹ, ohun tó ń ṣalábàápín, láyà kàtàyàbà lórúkọ Jésù, ohun tó ṣalábàápín lórí ayé, líkàtàyàbà ó sàtà. Èyí tí ń dààmú ayé rẹ ṣẹ́, bóyá ibi tó ti jáde ni, bóyá ibi tó wọ̀ lọ ni, tàbí ohun tó dáwọ́ lé ni, èyí tí wàá ń dààmú rẹ, rẹ́pàkàtàyà, àánú kó dájú fún ọ lónìí, àánú kó dájú, àánú kó dájú, àánú kó dájú, kó rà àánú gbà, kó rà àánú gbà, kó rà àánú gbà, kó rà àánú gbà, àánú kó wọrí, àánú kó wọrí, àánú kó wọrí, àánú kó wọrí, kó wáyé rẹ rí. Ní orúkọ Jésù, kó wọ ọ̀nà rẹ rí, kó wá iṣẹ́ rẹ rí, kó wá dáwọ́lé rẹ rí. Lórúkọ Jésù, àánú kó wọ́ rí, kó rà àánú gbà, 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 kó rà àánú gbà. Kí Ọlọ́run kó gbé orí rẹ sókè. Ọba tó ń gbé orí ayé ẹni sókè. Whatever that you are connect with that is affecting your life. Whatever that connect with you that is affecting your dreams and your purpose in life. Lórúkọ Jésù, ó yá kó bàjẹ́ lónìí. Ní ìtàyàdọ̀ source that is affecting your life. Ohun tó ṣalábàápín, èyí tí ń yọ ayé ẹ lẹ́nu, èyí tí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo gan ó máa ń mú jẹ ń bẹ̀. Yí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo, and to the righteous also ó máa ń jẹ ń bẹ̀ ni. Ohun tí wọ́n wá ṣalábàápín tí wọ́n ń jẹ, èyí tí ń dààmú rẹ ṣẹ́, ní orúkọ Jésù lónìí kó dópin, ní orúkọ Jésù kó dópin. Bú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Inú agbára rẹ, Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Látàyà bàbá ṣàkàyàbà, màtólì àbàbò kò payàbà. Orúkọ Jésù sẹ́, Olúwa nínú agbára rẹ,
Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Ẹ porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa jọ̀ọ́ nínú agbára ńlá rẹ̀. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ní orúkọ Jésù. Nínú agbára rẹ̀. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà bí tó wà. Nínú agbára rẹ̀ lónìí. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ayé rẹ̀ kó rí ìrànlọ́wọ́ gbà. Ẹ porúkọ Jésù. Ìwọ ayé mi rí ìrànlọ́wọ́ gbà. Ó yá. Porúkọ Jésù dáadáa. Olúwa ayé mi jó rí ìrànlọ́wọ́ gbà. Láàrin ẹbí lórílẹ̀-èdè yìí. Wo ọ̀nà mi rí ìrànlọ́wọ́ gbà. Ayé àwọn ọmọ mi rí ìrànlọ́wọ́ gbà. Porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ nínú agbára rẹ̀. Ayé mi jó rí ìrànlọ́wọ́ gbà. Nínú ọdún yìí ní orúkọ Jésù. Látàyà bàbá. Láǹtẹ̀lẹ̀ boko payaba. Lẹ́ǹtẹ̀lẹ̀ boko bayaba. Láǹpẹ̀rẹ̀gàbà. Ó yá. Láwùjọ àwọn èèyàn láyé. Ní orúkọ Jésù. Ayé mi jó rí ìrànlọ́wọ́ gbà. Ó yá. Ní orúkọ Jésù. Ayé mi jó rí ìrànlọ́wọ́ gbà. Porúkọ ìrànlọ́wọ́ fún ohun tó ń fẹ́ láyé. Ìrànlọ́wọ́ fún ohun tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún. Ìrànlọ́wọ́ tó ń gbàdúrà fún. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi rí ìrànlọ́wọ́ gbà. Níwájú Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ Jésù. Agbára tó mú èèyàn ṣe rere wọnú ayé mi lọ. Ẹ gbàdúrà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà. Agbára tó ń jẹ́ kí èèyàn ṣe rere. Agbára tó mú èèyàn ṣe rere láyé. Ó yá wọnú ayé mi. Agbára kan ni tó jẹ́ kí èèyàn ṣe rere. Ní orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ̀ jùlọ. Gbàgbà mo mọ̀ kíní. Wọ́n máa tẹ̀síwájú ni. Agbára náà kó wọnú ayé ìwọ lọ. Ó yá. Agbára tí èèyàn fi ń ṣe rere. Agbára tí èèyàn fi ń ní ohun rere láyé. Wọnú ayé mi. Morúkọ Jésù. Agbára tí èèyàn fi ń ṣe rere. Porúkọ Jésù sẹ́. Agbára tí èèyàn fi ń ní ohun rere láyé. Ẹ gbàdúrà. Agbára tí èèyàn fi ń ṣe rere. Agbára tí òun fi ń ní ohun rere láyé. Ó yá wọnú ayé mi. Porúkọ Jésù. Wọnú ayé mi sẹ́. Porúkọ Jésù. Wọnú ayé mi sẹ́. Ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́. Ó yá. Gbàdúrà kó porúkọ Jésù. Agbára tí èèyàn fi ń ṣe rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olúwa gbọ̀nàrà. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà. Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Ẹ̀mí má gbọ̀nàrà o. Orí ọmọ rẹ sá. Ọlọ́run kó gbọ̀nàrà ńlá. Lórí ọmọ rẹ. Lórí iṣẹ́ rẹ. Ó yá. Ó gbọ̀nàrà fún ayé rẹ o. Bàbá Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà báyé mi kí n lè ṣe rere. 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 Kí n lè ṣe ó yá. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe ó yá sọ bẹ́ẹ̀. Kí n lè ṣe lórí ọmọ. Kí n lè ṣe lórí ọkọ. Lórí ilé. Lórílẹ̀-èdè yìí. Kó lè ṣe rere. Sọ fún Ọlọ́run jọ̀ọ́. Ire má jò nira fún mi láti ṣe. Oore má jò nira fún mi láti ní. Oore tó wù ọkàn mi láyé. Ọ̀pọ̀lọpọ̀ oore wù ọ̀pọ̀ ọ̀tá fẹ́ kó oore máa wù ọ́ ni. Ọ̀tá ò fẹ́ kó oore kó ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù má jò ní mi lára. Olúwa jẹ́ kó fi ìrọ̀rùn fún ayé mi láti ṣe rere. Gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ tèmi. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ tèmi. Porúkọ Jésù. Gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ tèmi. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ tèmi. Porúkọ Jésù. Olúwa gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ tèmi. Porúkọ Jésù. Olúwa gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ tèmi. Lórúkọ Jésù. Gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ mi sẹ́. Porúkọ Jésù. Olúwa gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ ayé mi.
kọ́lọ́run kó gbọ̀nàrà ní orúkọ Jésù rapatayaba matoliabagaba lempredokova lesokoyabo lempredagaba ó yá kó gbọ̀nàrà yanjú ọ̀rọ̀ ayé rẹ kó dáa fún ọ kó ṣe kọ́lọ́run kó múnú ẹ̀dùn ọkàn rẹ kó balẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ẹ má bínú máa ṣoore ọ̀fẹ́ láìpẹ́ yìí ìdí tí mo fi wá pé kó má di pé I said earlier on ó yẹ ká dúà ẹ ti wá in the morning by 9 because I said the circumstances that beyond your control sometimes but Ọlọ́run lágbára lórí ẹ̀ so mo fẹ́ kó béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run and also like by God's grace àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀la ní on Monday lágbára Ọlọ́run mo pé ìyanu àṣẹlú ayẹ I mean those in London alágbára Ọlọ́run mo pé òun sọ pé àwẹ̀ àtàdúrà ń bọ̀ láìpẹ́ yìí so mo fẹ́ ká múra pé Ọlọ́run á sì fún ọmọ pé Ọlọ́run yóò dẹ lóhùn yóò sì ṣe ìyanu ayé ẹ̀ bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ohun tí mò ń fẹ́ rèé Olúwa ṣe mí lóore ńlá jẹ́ kí àánú kó dájú fún mi sẹ́ Olúwa ṣe mí lóore ńlá lórúkọ Jésù kó fi orí bẹ̀ mí wò bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kò sí nǹkan tọ́lọ́run agbára Ọlọ́run yóò ká o ìwọ ni kò wí tiẹ̀ fún sọ fún Ọlọ́run mo fẹ́ kó ṣe àánú ayé mi Olúwa jẹ́ kí n ráàánú gbà yóò dáa fún mi Jésù kó ṣe àánú ayé ẹ̀ mo gbàdúrà fún ọ k'Ọlọ́run kó ṣe àánú ayé ẹ̀ mo gbàdúrà fún Ọlọ́run kó ṣe àánú ayé ẹ̀ mo gbàdúrà fún ọ k'Ọlọ́run kó ṣe àánú ayé ẹ̀ arábìnrin kan mo rí ọ nígbà tó wọlé sínú àdúrà yìí mo rí yín nígbà tẹ́ wọlé sínú àdúrà yìí ṣùgbọ́n mo ṣe ń gbàdúrà nísìn Olúwa ní kí n gbàdúrà fún ọ mo bá dárúkọ yín orúkọ yín bẹ̀rẹ̀ láti TOY ẹ parí ẹ̀ TOY mo ṣe rí yẹn wọnú àdúrà ṣùgbọ́n mo mọ̀ pé wà nínú àdúrà àìní ìràyè ayé ẹ̀ bọ́n mo ṣe ń sọ̀rọ̀ nísìn Olúwa ní kí n gbàdúrà fún yín lórúkọ Jésù k'Ọlọ́run kó gbàdúrà fún yín ìkorò òjijì ò ní dé bá ayé rẹ sẹ́ ìyanu tẹ́ ń retí kí Ọlọ́run kó ṣe mo wá gbàdúrà náà fún gbogbo èèyàn náà ìyanu tẹ́ ń retí kí Ọlọ́run kó ṣe mo tún gbàdúrà fún arábìnrin ohun gbogbo ohun rere tẹ́ ń wọ́lẹ̀ nínú ayé arábìnrin àti nínú ayé àwọn tó wà nínú àdúrà yìí kí Ọlọ́run kó mú kúrò ohun rere tí ń wọ́lẹ̀ tó yẹ kó ti ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ mo ń gbàdúrà fún arábìnrin àti gbogbo èèyàn ohun rere tí ń wọ́lẹ̀ lórúkọ Jésù kí Ọlọ́run kó ṣànjú rẹ̀ kankan kí ẹ bá àánú pàdé mo yá mi ẹ súnmọ́ kí Ọlọ́run kó yà á súnmọ́ agbá Ọlọ́run kó yí omi ẹ̀ka kẹ́ ẹ rí ìyanu Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah hallelujah sọ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yà tẹ̀síwájú ẹ má bínú lé ní by God's grace kó orí ọ̀fẹ́ kó dájú káàánú kó sì pọ̀ lórí ayé Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah hallelujah you are blessed in Jesus name so see you orí ọ̀fẹ́ Jésù Olúwa wa ohun tó lọ́wọ́ tó bè lọ́wọ́ Ọlọ́run kó wá sí ìmúṣẹ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù see you God bless you bye bye.